Olúwa ló rán mi ní tí mo ń jẹ́ fún gbogbo àwọn ọmọ tí wọ́n gba ṣọ́ọ̀ṣì kọjá tó ń gbógun tàwọn ẹni àmì òróró Olúwa. Sátánì ló lò wọ́n, orí wọn ti burú, kọ́lọ́ má jẹ́ kórí wọn burú dópin. ní olónígbàgbọ́ lèmi náà, kírísítẹ́nì lèmi náà, ó kì í ṣe kírísítẹ́nì, ọmọ èṣù tó nípọn. èmi ò sì kó ṣọ́ọ̀ṣì tí èṣù ń lò oníṣọ́ọ̀ṣì yẹn, àwọn dàrú ni, àwọn dàrú. ó sì mí atẹ́gùn ọba ògo sí i nígbà tó ń pa ìwọ́de tó síríọ̀sì bíi let us pray yìí. nígbà tí wàá fẹsẹ̀ rìn kìlómítà 7 kó tó lérò yìí. àwọn tó wá ń bú ní ìsìn ni wọ́n gbàdúrà fún ẹ tí ìtura fi dé. ìtura wa dé, ọwọ́ ti jẹun, ó ti wá di bẹ́kùnbẹ́kùn. ẹni tí ìyá bàbá àti bàbá bá rẹ̀ ó sì ni wọ́n ń ṣe ní ìsìn. tẹ́ ẹ bá rí fídíò wọn ẹ má máa share rẹ̀, wọ́n ní share rẹ̀ kọ́ má máa share ọ̀ràn kọ́ má bàa nípa àti pé nínú ìbínú Ọlọ́run lórí ayé o. èmi ò dẹ́rù bà wọ́n, kò sí ní téèyàn ń ṣe tí ò lẹ́yìn, àṣegbé ò sí láyé. àwọn tí ò lẹ́ mímọ́ gan wọ́n wàásù ẹ̀fẹ̀ pé àṣegbé ò sí láyé, àṣepamọ́. tó bá yẹ ẹ lóòrọ̀ yóò dàrú fún ẹ lọ́sàn, tó bá dà fún ẹ lọ́sàn á dàrú fún ẹ lọ́jọ́ alẹ́. oníyà á jẹ̀yà ẹ̀ látinú ayé kó tó wọnú náà.